ìbàlẹ̀ ní orí mi àfirè o Ibrahim ní sọdún ọjọ́ ìbílẹ̀ ní Ibrahim eléèlé ní October 26 2024 òtúmọ̀dún ọjọ́ ìbí èyí jẹ́ láyé ire lójú owó rí ire lójú rẹ yóò máa rí láṣẹ tọlọ́run ọba Ibrahim ṣebí ìwọ ni ìwọ lọmọ búre láàárẹ̀ ìkà ò gbọ́dọ̀ jù kan Ibrahim ọmọ tó dúdú bíi kórè sí ni ó lílé bàbá tó gbé bí ọlọ́mọ Ibrahim ọmọ tó dúdú bíi táyà ọkọ̀ mọ́tò Ibrahim ní sọdún ọjọ́ ìbílẹ̀ ní lágbára Elédùn mare o níbàwọn sọdún ìbànújẹ́ láyé Ìbàdàn ní sílé bàbá tó gbé bí ọlọ́mọ ṣebí ìwọ ni ìwọ lọmọ Ìbàdàn ọmọ àjòròsùn Ìbàdàn ọmọ àjẹgbí tó ń ti kárán Ìbàdàn òmèsì ọ̀gọ̀ nílé Olúyọ̀lé Ìbàdàn májá ọgbọ́n lẹ fi ń kára wájú lẹ́rú Ìbàdàn ọmọ ológbòjò kẹrí lójú ogun ṣebí ìwọ ni ìwọ lọmọ bàádù ní onílé bàbá tó gbé bí ọlọ́mọ dúdú lẹ́gbọ́n òpàlàbúrò gbogbo wọn àgbàlá ògúnmọ́lá òjòkó bàbá ẹlòmíì lọ ṣebí ìwọ ni ìwọ lọmọ àjòròsùn Ìbàdàn ìbáni sọ̀rẹ́ múni lọ sójú ogun ìjà ìgboro lè ìjà Ìbàdàn ṣebí ìwọ ni ìwọ lọmọ gbọ́ sásá ogun má sá ọmọ gbọ́ yíyà ogun má ṣe yà ìjà gboro ní ìjà Ìbàdàn nílé bàbá tó gbé bí ọlọ́mọ máa gbóhùn lẹ́nu ní ó jàre ṣebí ìwọ ni ìwọ lọmọ ọmọ àrímà kọ́ ogun máa gbóhùn lẹ́nu ní ó jàre ó ti mọ́dọ̀ ọjọ́ ìbí ìjẹ láyé Ibrahim ó ní báwọn sọdún ìbànújẹ́ ọdọọdún náà rọ́rọ́gbó lílé ayé ọdọọdún náà rẹ̀ sá ọdọọdún náà rọ́mọ òbí lórí àtẹ ọdọọdún lè wé sápárúwé lílé ayé ọdọọdún náà máa rí ọláṣẹ tọlọ́rọ̀ ọba Ibrahim ojú tó mẹ́ẹ̀lẹ̀ ní ojúmọ́ ọlá ojúmọ́ ikú balẹ̀ ọ̀rọ̀ ìfọ̀kànbalẹ̀ ìdùnnú kó máa wọlé tọ̀ ọwọ́ láṣẹ tọlọ́run ọba Ibrahim happy birthday to you ìgbà ọdún kan ní